Alors, je vais couler. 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 Je vais la la vie, la la vie. Ah, on t'a vu, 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 on t'a hello, 2020, you follow. Hope 2020 in the end. Hello, 2020, you follow. Hello, 2020, you show up. What's it that goes in? Hello, did that belong to us? Only talking about it, man. Look at me, who talk to you?
Aso be. Ele ado ma budi lo dope. Ile be mi daji ya. Ole jule ma be luwa. Ezi jaga oji ne. Salari yai. Seba so. Alokba. Ele budi lo dope. Ele ado ma budi lo dope. Ile be mi daji ya. I don't know about so. I'm going to go to the village. I'm going to go to the village. Oh no, Samala. Let me be to that. Let me be to that.
ọbẹ mi la America ọbẹ nile o ti wa Nigeria wa si e ti gbọ ọbẹ mi la America o nbe ni bi surprise ti ma fun yin la so e fe ro pe mi la America e fe ro pe mi kole ji pe kole kidnap e ko ni mo wa ele wa pe kalo kidnap of America American passport to me here wa wa kidnap wa ni kuma kilo mu 20 million wa ole wa to wa to sa wa pe wa fe ro pe mi abo ti ri ọlọ́pẹ́ àgẹ́ báyìí rẹ̀ dàdí báraga tún ọkùnrin dàdí rọ̀kí báyìí mẹ́ta sí yóò rọ̀kí báyìí tó bọ́ta dàdí rẹ̀ yóò sáyìn náà dàdí júnìọ̀ ní maryland lamẹ́ríkà ó dàdí santa ní clank lábá maryland atlanta georgia abali a chicago okpo ọlọ ọlọ pe ni o okpo yeye okpo yeye ọlọ pe aka ba de ba so e wa ro go ka furu ji o won ko ta na pe ni ibi ni kọmputa fi lẹ ẹjọ ní kẹjẹ alábàáyà àlàfẹyìnlá ẹwọn ó ti jẹ ọpẹ wá tó ni wọn fi máa ń bá ẹgbẹ rẹ. ìgbà tí wọn náà sùn ṣòwò lẹnu ló fẹ́ sọ pé màbọ́ bọ́dọ̀ òun kì í jẹ́ lọ́wọ́ àbọ́ màbọ́ bọ́dọ̀ òun kì í jẹ́ lọ́wọ́ ọbẹ̀ tó bẹ̀rẹ̀ ló sọ pé. Yeah, yeah, to make you happy. Yeah, yeah, to tell
I don't need to be a voice. I don't need to be a voice.